Tèmi lèyí, tìrẹ lèyí. Kọ́kọ́rọ́, kọ́kọ́rọ́ ọkọ̀. Bóyá, gbó. Titun, ohunkóhun, nǹkan. Fọwọ́ kàn. Mo wa ọkọ̀ mi titun. Ọkọ̀ titun. Kọ́kọ́rọ́ ọkọ̀ titun. Má ṣe mú kọ́kọ́rọ́ mi. Ọ̀rẹ́, ọ̀rẹ́ mi leléyìí. Ọ̀rẹ́ mi titun leléyìí. Ọ̀rẹ́ mi ni ẹ́. Ìwọ ni ọ̀rẹ́ mi. Mi ò kí ń ṣe ọ̀rẹ́ ẹ. Pa. Màá pa ẹ́. Má pa mí. Eléyìí titun, ìyẹn gbó. Ọkọ̀ rẹ̀ gbó, ó sì burẹ́wà. Má fọwọ́ kan nǹkan mi. Má fọwọ́ kan kọ́kọ́rọ́ ọkọ̀ mi. Má fọwọ́ kàn mí. Mo fọwọ́ kàn ẹ́. Má ṣe fọwọ́ kan kọ́kọ́rọ́ ọkọ̀ mi. Èyí kì í ṣe kọ́kọ́rọ́ ọkọ̀ rẹ. Tèmi ni. N kò lè jí kọ́kọ́rọ́ ọkọ̀ rẹ. Bóyá ọkọ̀ rẹ ti gbó, ọkọ̀ mi tuntun. Ọ̀rẹ́ mi, n kò lè jí ohunkóhun lọ́wọ́ rẹ. Lóòótọ́, torí pé tí o bá ṣe bẹ́ẹ̀, màá pa ẹ́.